tẹ̀síwájú àti máa lò yín fún ògo rẹ̀. In the mighty name of Jesus Christ. Lórúkọ Jésù alágbára jùlọ. I want to welcome every one of us into God's presence. À ń kí ẹnìkọ̀ọ̀kan wa káàbọ̀ sí iwájú Ọlọ́run. Indeed, it is the day the Lord has made, Lóòótọ́ ni èyí jẹ́ ọjọ́ náà tí Ọlọ́run ti yàn. and we will rejoice and be glad in it. Nínú rẹ̀ a ó yọ̀, a ó sì máa ṣe àjọyọ̀. In the mighty name of the Lord Jesus Christ. Ní orúkọ ńlá Jésù Kristi. I want you to look at the person seated beside you Mo fẹ́ kí a wo ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ wa lọ́tùn lósì. and prophesy into his or her life. Kí a sì sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ̀ lọ́kùnrin The Lord ìbájọ́bìnrin. will certainly bless you today. Lóòótọ́ Ọlọ́run ó bùkún yín lónìí. Your life will encounter God today, Ayé yín ó ṣe alábàápàdé Ọlọ́run lónìí. and great will be your testimony. Ẹ̀rí yín ó sì tóbi jọjọ. And so shall it be in the name of Bẹ́ẹ̀ Jesus. sì ni yóò rí lórúkọ Jésù. The doctrine of salvation. Ìlànà náà fún ìgbàlà. Ẹ̀kọ́ Ẹ̀kọ́ Bíbélì fún ìgbàlà. nípa ìgbàlà. The doctrine of salvation. Ẹ̀kọ́ Bíbélì fún ìgbàlà. This is the third in the series. Èyí jẹ́ abala kẹta nínú ìkọ́ni náà. We've come to discover that A ti dé ìpele ìṣe àwárí pé the doctrine of salvation is one of the most important ìkọ́ni Bíbélì nípa ìgbàlà ó jẹ́ ọ̀kan lára èyí tí ó ṣe pàtàkì. and most comprehensive doctrine Èyí tó sì fẹ̀ gbòòrò ní ti ìlànà ìkọ́ni taught in the Bible. èyí tí a kọ́ni nínú Bíbélì. Several things were taught in the Bible, Ọ̀kẹ́ àìmọye ní ẹ̀kọ́ tí a kọ́ni nínú Bíbélì. but only very few things rank with the teaching of the Bible on the subject of salvation. Ṣùgbọ́n díẹ̀ péréte ló wà ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ẹ̀kọ́ni nípa ìlànà ti ìgbàlà. For the works of salvation to be perfected, Fún iṣẹ́ ìgbàlà láti di àṣepé, we've discovered that there are several defined interventions that must happen in the life of a man. a ṣe àwárí pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìdásí àtòkè tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Interventions such as justification, Ìdásí bíi ìdániláre, interventions such as regeneration, ìdásí bíi ìsọnidi ọ̀tun, interventions such as sanctification, ìdásí bíi ìsọdimímọ́, interventions such as preservation and glorification. ìdásí bíi ìgbéniró àti ìṣenilógo. All of this together Gbogbo èyí lákàpọ̀ are embedded in salvation. ló sodo sínú ìgbàlà. You cannot talk of salvation without mentioning justification and regeneration. A ò lè sọ̀rọ̀ nípa ìgbàlà láì fẹnubà ìsọdi ọ̀tun You àti can't talk ìdáláre. of salvation without mentioning preservation and glorification. A ò lè sọ nípa ìgbàlà láì sọ ìgbéniró àti ìṣenilógo. In fact, the ultimate fulfillment of salvation is our glorification. Kódà àṣepé ọ̀rọ̀ ìgbàlà òun náà ni ìṣelógo wa. We look forward to the day when we will see Jesus face to face, À ń retí ọjọ́ náà tá ó rí Jésù lójúkojú. when our bodies will be changed, Nígbà tí a ó pa wá lára dà. when a new body that would never die will be given to us, Nígbà tí a ó gbé àgọ́ ara ìkú wọ̀ wá. when we will become like Jesus Tá ó wá dàbí Jésù. and will stay with Jesus for eternity. A ó wá máa bá a gbé títí ayérayé. That is the ultimate goal and the ultimate end of salvation. Èyí ni àfojúsùn tó ga tó sì lékè nínú ètò ìgbàlà. And I pray for you, you will not miss it. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà fún ọ, ò ní kùnà rẹ̀. In our last discussion on the doctrine of salvation, Nínú ìjíròrò wa nínú ìkọ́ni ti Bíbélì nípa ìgbàlà, emphasis was on repentance. a tẹpẹlẹ mọ́ ìrònúpìwàdà. We look at what repentance is A ṣe àgbéyẹ̀wò tí ìrònúpìwàdà túmọ̀ sí. and how it imparts on our salvation. Àtòhun tó ní í ṣe pẹ̀lú ìgbàlà wa. In the course of our last discussion, Nígbà tá à ń ṣe ìjíròrò yìí, we learned that repentance means to have a change of heart. a sọ fún wa wípé ìrònúpìwàdà ó túmọ̀ sí ìyípadà ọkàn. It could not be said of me that I have repented if my heart
has not changed. a ò lè sọ nípa mi pé mo ti ronúpìwàdà tí ọkàn mi ò bá tí ì yí padà. And the kind of change we are talking about is solely the effort and the work of the Holy Spirit. irúfẹ́ ìyípadà tí a sì ń sọ nípa rẹ̀ yìí ó dá lórí iṣẹ́ kìkì iṣẹ́ tó jẹ́ pé ẹ̀mí máa nìkan ló ń ṣe. And it is a kind of change that must result into a change of action. ó sì jẹ́ irúfẹ́ ìyípadà èyí tó jẹ́ pé ó máa ń yọrí sí ìyípadà nínú ìṣe. So if your heart has been worked upon by the Holy Spirit, nítorí náà tí ẹ̀mí mọ́ Ọlọ́run bá ti ṣiṣẹ́ lórí ọkàn rẹ, the life you live must also change. ìgbé ayé tó ń gbé pàápàá gbọ́dọ̀ yí padà. Your disposition towards things must change. ìyà tó ń kọ sí ohun gbogbo gbọ́dọ̀ yí padà. The reason why there is so much misbehaviors in the house of God today èrèdí ọ̀pọ̀lọpọ̀ ìṣìwàwù nínú ilé Ọlọ́run lónìí. is because several people claim to have repented, but they do not have a change of heart. ó dá lórí pé ọ̀pọ̀ èèyàn ló sọ wípé àwọn ti ronúpìwàdà ń tòótọ́ ṣùgbọ́n tí ọkàn wọn ò yí padà. So repentance is a basic requisite for salvation. nítorí náà ìrònúpìwàdà jẹ́ àmúyẹ gbòógì fún ìgbàlà. Equally, it is a requisite for forgiveness. bákan náà ló tó jẹ́ àmúyẹ fún ìdáríjì. So this morning, our focus will be on forgiveness. nítorí náà lórọ̀ yìí ìfojúsùn wo dá lórí ìdáríjì. We'll look at how forgiveness is being secured, a wo ọ̀nà tí a gbà gba ìdáríjì and how it imparts on our salvation. àti ipa tó ní lórí ìgbàlà wa. Let us pray together. ẹ jẹ́ a jùmọ̀ gbàdúrà pọ̀. Our God and our Father, Ọlọ́run wa àti bàbá wa. we are eternally grateful unto you. títí ayérayé la lẹ́mìí ìmoore sí yín. Out of your mercy, nínú àánú yín. out of your love, nínú ìfẹ́ yín. you worked out our salvation. lẹ ti ṣe iṣẹ́ ìgbàlà wa. You sent your son to die ẹ rán ọmọ yín láti kú. so that the work of salvation could be kí perfected. iṣẹ́ ìgbàlà ó bàa lè di pípé. Lord, we thank you for this. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín fún èyí. We thank you for the gift of the Bible a dúpẹ́ fún ẹ̀bùn bíbélì. that spells out how we can secure salvation. èyí tó ṣàlàyé ọ̀nà tá a fi lè rí ìgbàlà gbà. Today we are eager to receive from you. lónìí a ṣetán pátápátá láti gbà lọ́dọ̀ yín. Speak in the power of the Holy ẹ Spirit. sọ̀rọ̀ nínú agbára ẹ̀mí mímọ́ yín. Everyone that is here today, gbogbo ọkàn tó wà níhìn lónìí. Holy Spirit possess our hearts. ẹ̀mí mímọ́ ẹ gba àwọn ọkàn wa. Holy Spirit saturate our hearts. ẹ̀mí mímọ́ ẹ kún ọkàn wa. Sanctify our hearts. ẹ ya àwọn ọkàn wa sí mímọ́. Every object of distraction, gbogbo èlò tí ń ṣíni níyè. the Lord rebuke you. Olúwa bá yín wí. Lord, I pray you will bless your mo children gbàdúrà Olúwa pé ẹ bùkún àwọn ọmọ yín. and your name will be glorified. orúkọ yín nìkan ó sì di àyìn lógo. Grant unto us listening ẹ ears fi etí ìgbọ́ fún wa. and receptive àti hearts. àyà ìgbàṣe. Thank you, mighty Father. a dúpẹ́ bàbá In alágbára. Jesus' name we pray. lórúkọ Jésù la gbàdúrà. So, what is forgiveness? nítorí náà kí ni ìdáríjì ẹ̀ṣẹ̀. Don't forget, ẹ má jẹ́ àgbàgbé. we said that repentance is a requisite for salvation, a sọ wípé ìrònúpìwàdà jẹ́ àmúyẹ fún ìgbàlà. and it is equally a requisite for forgiveness. bákan náà ló tó jẹ́ àmúyẹ fún ìdáríjì. So, what is forgiveness? kí wá ni ìdáríjì ẹ̀ṣẹ̀. In Luke chapter 1, Lúùkù orí kìíní verses 76 and 77, ẹsẹ̀ ìkẹrìndínlọ́gọ́rin àti ìkẹtàdínlọ́gọ́rin. there we see God speaking through prophet Zechariah, níbẹ̀ a rí Ọlọ́run tó ń gbẹnu wòlíì Zechariah sọ̀rọ̀. because Zechariah spoke forth for God. nítorí pé Zechariah sọ̀rọ̀ jáde fún Ọlọ́run. He was a priest, ó jẹ́ àlùfáà. but here I see him as a prophet, ṣùgbọ́n ní mo rí gẹ́gẹ́ bí wòlíì. because he spoke forth for God. nítorí pé ó gbẹnu Ọlọ́run sọ̀rọ̀. Zechariah said, Zechariah wípé and you, my child, àti ìwọ ọmọ mi. will be called a prophet of the Most High, wòlíì ọ̀gá ògo ni a ó máa pè ọ́. for you will go on before the Lord nítorí ìwọ ó lọ níwájú Olúwa. to prepare the way for him. láti tún ọ̀nà rẹ̀ ṣe. And listen to what follows. ẹ wá tẹ́tí sí ohun tó tẹ̀lé. To give his people láti fi fún àwọn ènìyàn rẹ̀. the knowledge of salvation òye ìgbàlà náà. through the forgiveness of their sin. nípa ìmúkúrò ẹ̀ṣẹ̀ wọn. Knowledge of salvation òye ìgbàlà.
through the forgiveness of their sin, nípasẹ̀ ìdáríjì ìmúkúrò ẹ̀ṣẹ̀ wọn. that they will come to know débi wípé wọ́n dé ìpele ìmọ̀. the only way they could have their salvation in Christ wípé ọ̀nà kan ṣoṣo tí wọ́n fi lè rí ìgbàlà wọn nínú is Kristi to gbà. have their sins forgiven. òun náà ni láti gba ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ wọn. We need God's own kind of knowledge a nílò irú ìmọ̀ ti Ọlọ́run to be saved. láti dẹni ìgbàlà. There are several knowledge in our society today, ọ̀pọ̀lọpọ̀ làwọn ìmọ̀ tó wà láwùjọ wa but it lónìí. is the knowledge of God ṣùgbọ́n ìmọ̀ ti Ọlọ́run ni. which shows us èyí tó ṣe àfihàn fún that we wa must secure forgiveness before we can be saved. pé a gbọ́dọ̀ gba ìdáríjì ká tó dẹni ìgbàlà. In the first message on this topic, nínú iṣẹ́ ìránṣẹ́ àkọ́kọ́ lórí àkòrí we yìí. learned that sin necessitates salvation. a sọ wípé ẹ̀ṣẹ̀ ló jẹ́ okùnfà ìgbàlà. If there was no sin, tí ò bá ṣẹ̀ṣẹ̀ ni there would not be the need for salvation. kò ní sí ìdí fún ìgbàlà rárá. Until the issue of sin is resolved, títí di yàyàfi tí a fi yanjú ọ̀rọ̀ until ẹ̀ṣẹ̀. the issue of sin is resolved, títí di ìgbà tí a fi yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. salvation cannot occur. a ò lè gba ìgbàlà. People who pray that, Lord, it is in sin, we eat in sin, we drink in sin, we do everything. It's a useless prayer. àwọn ènìyàn tí wọ́n máa ń gbàdúrà wípé nínú ẹ̀ṣẹ̀ la gbé ń jẹ nínú ẹ̀ṣẹ̀ la gbé ń mu ó jẹ́ àdúrà tí ò nítumọ̀. You must get to a point in your relationship with o Jesus gbọ́dọ̀ dé ìpele náà pẹ̀lú nínú ìbáṣepọ̀ rẹ that you pẹ̀lú will no Jésù. longer eat in sin. tó ìkàn ní máa jẹ nínú ẹ̀ṣẹ̀ You will mọ́. no longer drink in kì í sin. ṣe nínú ẹ̀ṣẹ̀ ló ti máa mú Because mọ́. the Bible says sin will no longer have dominion. nítorí pé bíbélì sọ pé ẹ̀ṣẹ̀ ò ní ní ipa lórí wa mọ́. Jesus is willing to empower you. Jésù ṣetán àti kún ọ He lágbára. is willing to empower me ó ṣetán àti kún mi lágbára. to live above sin. láti máa gbé lékè ẹ̀ṣẹ̀. And that is the desire of God. èyí ni èròǹgbà ọkàn Ọlọ́run. So in the prophecy under review, nítorí náà nínú àsọtẹ́lẹ̀ ìwòrí yìí. it is obvious that ó hàn gbangba pé sin must be forgiven a gbọ́dọ̀ dárí ẹ̀ṣẹ̀ jì ni for salvation to occur. fún ìgbàlà láti wáyé. So the next question is, ìbéèrè tó wá tẹ̀lé ni pé what is forgiveness? kí wá ni ìdáríjì? The word forgiveness ọ̀rọ̀ tá a pè ní ìdáríjì ni conveys different meanings. ó ní oríṣiríṣi ìtumọ̀. In the first instance, lákọ̀ọ́kọ́ forgiveness carried the idea of atonement. ìdáríjì ó ń sọ̀rọ̀ lórí ètùtù. And atonement means to cover over ètùtù túmọ̀ sí pé a bò ó mọ́lẹ̀ or to purge tàbí láti lè jáde or to make reconciliation. tàbí láti ṣe ìbálàjà. Please, I want you to get it ẹ jẹ́ clear. kó yé wa dáradára. We try to look at what actually is forgiveness. a ń gbìyànjú láti wo ohun tí ìdáríjì túmọ̀ sí. Because as a believer, you should be bold enough to say, in Christ, I have been forgiven. nítorí pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ o gbọ́dọ̀ ní ìgboyà láti sọ pé nínú Kristi àti dáríjì mi. Each time we say we have been forgiven, gbogbo ìgbà tá a bá sọ pé a ti dáríjì wá. what exactly are we kí communicating? lo náà tá ń gbìyànjú àti sọ jáde. We are saying that we have been atoned for. a sọ wípé a ti ṣètùtù fún wa. And atonement means to cover over. ètùtù túmọ̀ sí pé ká fọwọ́ bò ó. You see, when you cover a thing, nígbà tó bá fọwọ́ bò nǹkan. you will no longer see the thing covered. o tún ní máa rí ohun tá a fi sí abẹ́ ìbùbá mọ́. It means to purge. ó túmọ̀ sí pé ká lé e jáde. You see, when you are filled with something, nígbà tó tí èèyàn bá kún fún ohun kan. you will be under the influence of that thing. lábẹ́ àkàtà ọwọ́ náà ló wà. But once you are purged of that thing, ṣùgbọ́n lọ́gán tá a bá ti fọ̀ ọ́ mọ́ you kúrò will nínú no rẹ̀. longer be under the influence of that o thing. tún ní máa wà lábẹ́ àkàtà ohun tá a lé jáde mọ́. It also means ó reconciliation. tún túmọ̀ sí ìbálàjà. In the passage read to us, Psalm 32 verse 1, nígbà abára Ọlọ́run tá a kà fún wa. you will see it there. a ó rí níbẹ̀. The Bible says, blessed is he bíbélì sọ pé ìbùkún ni fún ẹni náà. whose transgression is forgiven, èyí tí a dárí gbogbo àìṣedéédé rẹ̀ jì. whose sin is covered. èyí tí a bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Whose sin is covered. ẹni tí a bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. So forgiveness means to cover the sin. nítorí náà ìdáríjì túmọ̀ sí ká bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. We will understand better. yóò yé wa sí i. In the book of Genesis chapter 3, nínú ìwé Genesis orí kẹta. when man sinned,
nígbà tí ènìyàn ṣẹ̀, he discovered that he was naked. ó rí i wípé òun wà ní ìhòhò. And the next thing he did Ohun tó wá ṣe ni pé was to cover that nakedness. láti bo ìhòhò náà. But he used leaves. Ṣùgbọ́n ewé ló lò. Can leaf cover man's Ṣé wé nakedness? lè bo ìhòhò ènìyàn bí? How long could leaf cover a man's nakedness? Ọjọ́ mélòó lè wé ó lò tí ó fi gbẹ? So what man was trying to do, Ohun tí ènìyàn ń gbìyànjú àti ṣe. whether intentionally or unintentionally, Ìbá àṣepọ̀ fínífídọ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. was that man was trying to cover his sin, Òun náà ni wípé ènìyàn ń gbìyànjú àti bu ẹ̀ṣẹ̀ rẹ̀ so mọ́lẹ̀. that sin will not be seen. Kí a má bàa rí ẹ̀ṣẹ̀ náà mọ́. But his efforts Ṣùgbọ́n àyàn rẹ̀ yìí could not cover his sin. kò lè bu ẹ̀ṣẹ̀ rẹ̀. I remember when I was much younger, Mo rántí ìgbà tí mo sì wà ní ọ̀dọ́mọdé. as a primary school boy, Gẹ́gẹ́ bí ọmọ tó wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. kerosene happened to be an essential commodity then. Epo kerosene ó jẹ́ ohun tó jẹ́ kò ṣeé má ní. By then, we don't use kerosene for stove. A kì í lò ó fún stove nígbà náà. We only use it to lit our lantern. Kìkì pé a ó lò ó fún àtùpà ni. That is the only thing. Èyí là ń lò ó fún. There was nothing like electric, like no generator. Kò sí iná mọ̀nàmọ́ná bẹ́ẹ̀ ni kò sí ti ẹ̀rọ amúnáwá. It's lantern. Àtùpà ni. The young children in the house, how many of you have seen lantern? Ẹ̀yin ọmọ tẹ́ wà nínú ilé mélòó ló pọn àtùpà? Where do you see it? Níbo lẹ ti rí? Now, Báyìí, listen carefully. ẹ tẹ́tí dáradára. As a small boy, Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin in my wisdom, nínú ọgbọ́n tèmi, anytime kerosene mistakenly spilled from me, gbogbo ìgbà tí epo òyìnbó epo parabi yìí bá ṣèèṣì dà sílẹ̀, I know there is going to be trouble. mo mọ̀ wípé wàhálà wà lọ́jọ́ Because náà. there will be no explanation to justify the act. Nítorí pé kò ní sí àlàyé àwíjàre fún ìṣe náà. You must receive thorough beating. O gbọ́dọ̀ gba ìnà tó jẹ́ pé ara rẹ̀ gó mọ́. And the way our mother will beat you, Ọ̀nà tí màmá ò fi gbà nà wá ń gbà náà. you yourself, you will feel sorry for yourself. Ìwọ náà kábàámọ̀ fún ara rẹ̀. So each time that happened, Nítorí náà gbogbo ìgbà tí èyí bá ṣẹlẹ̀ in my little wisdom, nínú ọgbọ́n kékeré tí mo ní, we look for means to cover it. a wá ọ̀nà láti bò I know ó. it has happened to you Mo also. mọ̀ wípé yìí náà ti ní ìrírí rẹ̀. And then we go and look for water. A lọ wá omi. Pour water on the kerosene. A dọ̀mi sórí parafin. Look for one rag, A wá àkísà kan. and then you use it to rub it. A lò láti fi nà án. And we think that everything is A lọ covered. wípé ohun gbogbo ti yanjú. But the moment my mother entered through the door, Ọlọ́jọ́ tí màmá bá ti wọlé lẹ́nu ìloro. she will not even get to where the kerosene spilled. Mo ò tiẹ̀ ní débi tí kerosene ti My mother will say, hey, which one of you again has done Àwọn it? tó da parafin lù. I said, is this woman a witch? Ṣé obìnrin yìí àjẹni ni? It's not a witch. Kì í ṣe àjẹ́. The problem is that my effort to cover my sin could not cover it. Ìṣòro mi pé àyàn mi láti bo ẹ̀ṣẹ̀ náà mọ́lẹ̀ kò ní akáàkì láti bò ó. On several occasions, we made human effort to cover sin. Lọ́pọ̀ ọ̀nà ni ènìyàn ti ń ṣàyàn láti bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. When you have just finished with alcohol, Nígbà tó bá ṣẹ̀ṣẹ̀ mu ọtí líle tán, then you will use tonton, you put it in your mouth. ó wà ló tọ́ntọ́n láti fi í sẹ́nu. Is that not what you do? Ṣé o tẹ máa ń ṣe kọ́ nìyẹn? When you smoke cigarettes, Nígbà tẹ bá fa sìgá, you go and look for odor killer, perfume, everyone, then you spray it everywhere. ẹ lọ wá ohun tí ó pa òórùn mọ́lẹ̀ ẹ fi sí ibi gbogbo. When you steal company money, Nígbà tẹ bá jí owó ilé you iṣẹ́, set the entire building ablaze. gbogbo ilé iṣẹ́ lè dáná sun. You cannot cover your sin. Kò ṣeé ṣe ò lè bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. You do not have what it takes O to cover sin. ló pè fún láti bu ẹ̀ṣẹ̀. So you cannot obtain forgiveness by your own power. Nítorí náà o lè gba ìdáríjì pẹ̀lú agbára tirẹ̀. The second meaning of forgiveness Ìtumọ̀ kejì tí ó wà lórí ìdáríjì, is to lift òun náà ni láti gbé or to carry. tàbí láti gbé e kúrò. And this presents the picture of sin being lifted from the sinner Èyí ń fi àwòrán ẹ̀ṣẹ̀ tí a gbé kúrò nínú ayé ènìyàn and ẹlẹ́ṣẹ̀ carried away. tá a sì gbé e kúrò. In Leviticus chapter 16, Lẹ́bítíkù orí kẹrìndínlógún verse 20 through 22, ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ ìkẹrìnlélógún 20 through 22,
ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ kejìlélógún. We are trying to look at what forgiveness is. à ń gbìyànjú àti wo ohun tí ìdáríjì ẹ̀ṣẹ̀ túmọ̀ That sí. each time we claim to have been forgiven by God, wípé ní gbogbo ìgbà tá a bá sọ wípé a ti dáríjì wá látọwọ́ what Ọlọ́run. exactly are we kí communicating? ló náà tá ń sọ. Leviticus 16. Lẹ́fítíkù orí kẹrìndínlógún. And when he, even Aaron, has made an end of atoning for the holy place, nígbà tí ó bá sì parí àti ṣètùtù sí ibi mímọ́. the tabernacle of meeting and the altar, he shall bring the live goats. àti sí àgọ́ àjọ àti pẹpẹ kí ó mú ewúrẹ́ alààyè nì wá. Those of you that are students of the Bible, you must be familiar with the context we are looking at. fún àwa tí a jẹ́ akẹ́kọ̀ọ́ bíbélì a ó ní òye ohun tá à ń gbé yẹ̀wò níyìn. On the day of the atonement, there are two goats that must be ní presented. ọjọ́ ètùtù náà ewúrẹ́ méjìlá ó mú wá. One will be slain, a ó dùn bú ọ̀kan. and the blood will be split up. bẹ́ẹ̀ la ó fún ẹ̀jẹ̀ rẹ̀. And the other one will be sent away. èkejì a ó rán jáde. So the one that will be sent away is the one we are looking at. èyí tá a ó rán jáde la ń gbé yẹ̀wò níyìn. It is the one that communicates the idea of carrying away. ó ń jẹ́ èyí tí ó ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé à ń gbé e lọ síta à ń gbé e kúrò. Verse 21. ẹsẹ̀ ìkọkànlélógún. À ń rù lọ. Verse 21. And Ẹsẹ̀ ìkọkànlélógún. Aaron shall lay both his hand on the head of the live goats, tí Árónì kí ó sì fi ọwọ́ rẹ̀ méjèèjì lé orí ewúrẹ́ alààyè. confess over it all the iniquities of the children of Israel, kí ó sì jẹ́wọ́ gbogbo àìṣedéédé àwọn ọmọ Ísírẹ́lì sórí rẹ̀. and all their àti transgressions gbogbo ìrékọjá wọn. concerning all their àní sins, gbogbo ẹ̀ṣẹ̀ wọn. putting them on the head of the kí ó sì goats, fi wọ́n lé orí ewúrẹ́ náà. and shall send it away into the wilderness by the hand of a suitable man. kí ó sì ti ọwọ́ ẹni tí ó yẹ rán an lọ sí The ijù. goat shall bear on itself all the iniquity to an uninhabited land. kí ewúrẹ́ náà kí ó sì rú gbogbo àìṣedéédé wọn lórí rẹ̀ lọ sí ilẹ̀ tí a kò tẹ̀dó. And he shall release the goat in the wilderness. kí ó sì jẹ́wọ́ ewúrẹ́ náà lọ́wọ́ lọ sínú ijù. The sin of the children of Israel will be confessed upon the goats. a ó jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ àwọn Ísírẹ́lì sórí ewúrẹ́ náà. It was not that goat that committed the sin, kì í ṣe ewúrẹ́ yẹn ló dẹ́ṣẹ̀. but it is the goat that will carry the sin away into the wilderness. ṣùgbọ́n ewúrẹ́ yìí ni yóò ru àwọn ẹ̀ṣẹ̀ náà lọ sí ijù. Later, when we get to the New Testament, lẹ́yìn òrẹ́yìn nígbà tá a dé májẹ̀mú in titun. John chapter 1 verse 29, nínú ìwé Jòhánù orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. this is the word of God. èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. The next day, lẹ́jọ́ tó tẹ̀lé. John saw Jesus coming towards him, Jòhánù rí Jésù tó ń bọ̀ wá sí ìhà ọ̀dọ̀ rẹ̀. and he said, ó wí pé Behold, kíyèsí behold, wò ó the Lamb of God, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run who takes away, ẹni tí ó kó who carries away ẹni tí ó gbé e kúrò the sin of the world. ẹ̀ṣẹ̀ ara ayé. So when we say we have been forgiven, nítorí náà tá a bá sọ pé a ti dáríjì wá. apart from the fact that our sin has been covered, yàtọ̀ sí pé a ti bu ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀. covered with the blood of Jesus, nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. that God no longer see our sin, but he sees the blood of Jesus. ó bẹ́ẹ̀ tí Ọlọ́run ò rí ẹ̀ṣẹ̀ wa mọ́ ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù ló ń wò. It also means that our sin has been put on ó Jesus, tó túmọ̀ sí pé a ti kó ẹ̀ṣẹ̀ wa lé Jésù. and willingly Jesus carried the sin to the cross. Jésù wá fínúfíndọ̀ ru ẹ̀jẹ̀ náà lọ sórí àgbélébò. It was the emptiness of our sin wíwúwo ẹ̀ṣẹ̀ wa yìí. that made Jesus to cry, fún Jésù kégbe. My Father, bàbá mi. my Father, bàbá mi o. my Father, bàbá mi o. why art thou forsaken me? èéṣe tí ẹ fi kọ̀ mí sílẹ̀. At that moment, lákòókò yìí. the eyes of God the Father was too holy ojú Ọlọ́run bàbá jẹ́ mímọ́ jùlọ. to behold the iniquity being carried by the Son. láti wo ìrékọjá àti ẹ̀ṣẹ̀ tí ọmọ rù lórí. So forgiveness means to carry away. nítorí náà ìdáríjì túmọ̀ sí kárù ẹ̀ṣẹ̀. The only way my sin could be carried away, ọ̀nà kan ṣoṣo tí ẹ̀ṣẹ̀ mi fi lè di èyí tí the a lọ. only way I can secure ọ̀nà kan ṣoṣo tí forgiveness mo fi lè rí ìdáríjì gbà. is to come to òun Jesus. náà ni láti tọ̀ Jésù wá. And don't forget, má ṣe gbàgbé o. the requisite for forgiveness àmúyẹ
ìdáríjì. is repentance. Òun náà ni ìrònúpìwàdà. And repentance means transformation of the hearts. Ìrònúpìwàdà sì túmọ̀ sí ìsọdọ̀tun ọkàn. If your heart has not been worked upon, Bá ò bá tí ì ṣiṣẹ́ lórí ọkàn rẹ, there is no way you can secure kò forgiveness. sí ọ̀nà náà tó fi lè rí ìdáríjì gbà. And lastly, Àti ní èyí tí ó gbẹ̀yìn, forgiveness means ìdáríjì túmọ̀ sí reconciliation. ìbálàjà. Balaja. That is bringing together warring parties. Ó túmọ̀ sí pé kí a mú ọ̀tún àtòsì tí wọ́n ń bára wọn jagun papọ̀. In 2 Corinthians chapter 5, Kọ́ríńtì kejì orí karùn-ún verses 18 and 19. ẹsẹ̀ ìkejìdínlógún òun ìkọkàndínlógún. 2 Corinthians chapter 5, Kọ́ríńtì kejì orí karùn-ún 18 and 19. ìkejìdínlógún àti ìkọkàndínlógún. Now all things are of God, Ohun gbogbo sì ti di ti Ọlọ́run. who has reconciled us to himself through Jesus Christ. Ẹni tí ó ti pasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀. So forgiveness means reconciliation. Ó túmọ̀ sí pé ìdáríjì túmọ̀ sí ìbálàjà. Sin brings enmity between man and God. Ẹ̀ṣẹ̀ ló mú ìyapa àti ìṣọ̀tá wá Every láàrin àti Ọlọ́run. unrepentant sinner is an enemy of God. Gbogbo ẹlẹ́ṣẹ̀ tí ò bá ronúpìwàdà ọ̀tá Ọlọ́run ni. But when a sinner turns to God, Ṣùgbọ́n nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá yí padà sí Ọlọ́run, he receives ó forgiveness. gba ìdáríjì. One thing that sin merits, Ohun kan tí ẹ̀ṣẹ̀ jogún tó jẹ́ àǹfààní rẹ̀ to let us see, tó lẹ́tọ̀ọ́ sí, is punishment. òun ni ìjìyà. The soul that sin must die. Ọkàn náà tó bá ṣẹ̀ gbọ́dọ̀ kú. So wherever you see pardon, Nítorí náà ibi ìyóòrò tó bá ti rí ìdáríjì. wherever you see Ibi forgiveness, ìyóòrò tó bá ti rí ìdáríjì. it must be grace. Ó gbọ́dọ̀ jẹ́ orí ọ̀fẹ́. It must be grace. Ó gbọ́dọ̀ jẹ́ orí I pray ọ̀fẹ́. for everyone here Mo today. gbàdúrà fún ọkàn kọ̀ọ̀kan ní You ìlú will mi. not miss grace. O ò ní pàdánù orí ọ̀fẹ́. You will not miss O grace. ò ní pàdánù orí ọ̀fẹ́. You will not receive grace in O ò ní vain. gba orí ọ̀fẹ́ In the name of Jesus. Lórúkọ Jésù. The reason why forgiveness is possible Èrèdí tí ìdáríjì fi ṣeé ṣe. is because of who God is. Òun náà ó dá lórí ẹni tí Ọlọ́run yìí ṣe. Who God is what actually makes forgiveness possible. Ẹni tí Ọlọ́run jẹ́ ló mú kí ìdáríjì ó ṣeé ṣe. And who is He? Táwa ni Ọlọ́run. Follow me to Nehemiah chapter Òní 9, mi lọ sí Nehemiah orí kẹsàn-án. verse 17. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Nehemiah 9, Nehemiah orí kẹsàn-án. verse 17. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. They refused to obey, and they were not mindful of your wonders. Wọ́n sì kọ̀ láti gbọ́ràn, bẹ́ẹ̀ ni wọn kò rántí iṣẹ́ ìyanu tí ìwọ ṣe ní àárín wọn. But they hardened their necks, Ṣùgbọ́n wọ́n mú ọrùn wọn lé. and in their rebellion, Àti nínú ìṣọ̀tẹ̀ wọn. they appointed a leader Wọ́n yan olórí. to return to their Láti bondage. padà sí oko ẹrú wọn. But you are God, Ṣùgbọ́n ìwọ ni Ọlọ́run. ready to Tí ó pardon. múra láti dáríjì. He is God who is eager to pardon. Ọlọ́run tó ṣetán pátápátá àti dáríjì nini. By nature, Nípa àbùdá. he is ready to Ó pardon. ṣetán àti foríjì ni. He is Ó gracious. jẹ́ aláàánú. He is Ó merciful. jẹ́ oníyọ̀nú. Slow to anger. Ọlọ́run àti bínú. Abundant in Ó sì kindness. kún fún ìyọ́nú. And he will never forget Bẹ́ẹ̀ us. kò sí ní kò gbọ́dọ̀ Come and gbàgbé wa shout láé. hallelujah in the house. Hallelujah ńlá nulẹ̀. What makes forgiveness possible Kí ló ń tó mú ìdáríjì ṣe é ṣe? Ohun tí ó- mú ìdáríjì ṣe é ṣe. is because we have a God who is ready to do Òun what? náà ni wípé a ní To Ọlọ́run pardon. tó ṣe tán àti ṣe kíni àti dáríjì ni. Let's turn to Daniel chapter 9, Daniel orí kẹsàn-án verse 9. ẹsẹ̀ ìkẹsàn-án. Daniel 9:9. Daniel orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹsàn-án. To the Lord our God Síbẹ̀ tí Olúwa Ọlọ́run wa belong mercy bí and àánú àti forgiveness. ìdáríjì. So by nature, Nítorí náà nípa àbùdá, he is a forgiving ó God. jẹ́ Ọlọ́run tí ń dáríjì ni. By implication, Nípa ìtumọ̀. forgiveness rests on the atoning work of Jesus Christ. Ìdáríjì sinmi lé iṣẹ́ ètùtù tí Jésù ti ṣe. As I wrap up this message, Bí mo ṣe mú ọ̀rọ̀ yìí wá sí ìdánudúró. let's quickly look at what forgiveness achieved for us. Ẹ jẹ́ kí a tètè wo ohun tí ìdáríjì mú wá fún wa.
forgiveness ìdáríjì. for whoever has obtained it. nítorí pé ẹni tó bá ti rí ìgbà Fún ẹnikẹ́ni fún ẹnikẹ́ni tí ó rí gbà. tí ó rí ìgbà. Such is free irú ẹni bẹ́ẹ̀ gba ìyọ̀ǹda from the bondage of sin. kúrò lọ́wọ́ àjàgà ẹ̀ṣẹ̀. Forgiveness frees us from the bondage of sin. ìdáríjì sọ wá dòmìnira kúrò nínú ìgbèkùn àti àjàgà The ẹ̀ṣẹ̀. only way to be free ọ̀nà kan tó tàbí lè dòmìnira is to receive forgiveness. òun náà ní láti gba ìdáríjì. No wonder the Bible says, kò yanilẹ́nu bíbélì wípé if the Son makes you free, wípé tí ọmọ bá sọ yín di òmìnira you shall be free indeed. ẹ ó di òmìnira ní tòótọ́. And that is why I make bold to say, èyí ni mo fi ìgboyà sọ wípé if truly you have been saved, ó bá jẹ́ pé lóòótọ́ ló ti dé ní ìgbàlà but you still commit sin, tó sì tún wá ń dẹ́ṣẹ̀ I síbẹ̀ ask of you, mo béèrè lọ́wọ́ rẹ. if you have not been saved from sin, tá ò bá tí gbà ọ́ là kúrò nínú what ẹ̀ṣẹ̀ were you saved from? nínú ohun kí la ti gbà ọ́. If truly you have been tó saved, bá jẹ́ pé lóòótọ́ la ti gbà ọ́ and you still carry a very strong heart, tó sì tún gbé ọkàn tí ó tọ́ dìbàjẹ́ ni strong ọkàn heart, tó le you still carry arrogance, ó ń gbé ìforíkókó you káàkiri still carry pride. ó sì ń gbé ìgbéraga I káàkiri. ask of you, mo béèrè lọ́wọ́ yín if your salvation does not equal deliverance from arrogance and pride, tí ìgbàlá yín ò bá mú ìgbéraga àti oríkókó kúrò then what were you saved níbo la ti from? wá gbà ọ́ là bí. Because salvation essentially nítorí pé ìgbàlà ní pàtàkì should be freedom, deliverance from the power of sin. ó gbọ́dọ̀ jẹ́ òmìnira àti ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Forgiveness frees us. ìdáríjì ó sọ wá dòmìnira. In the second place, lọ́nà kejì forgiveness ìdáríjì releases us ó yọ̀ǹda wa from the debt we incur by sin. lọ́wọ́ gbèsè tá a jẹ nípa ẹ̀ṣẹ̀ tá a dá. Every unrepentant sinner gbogbo ẹlẹ́ṣẹ̀ tí yóò ronú pìwàdà is a debtor. ó jẹ́ ajígbèsè. Let's quickly look at Matthew chapter 18, ẹ jẹ́ àtètè wo Matthew orí kejìdínlógún beginning from verse 23. bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹtàdínlógún. The Bible says, therefore the kingdom of God is like a certain king Bíbélì who wanted to settle account with his servants. nítorí náà ni ìjọba ọ̀run fi dàbí ọba kan tí ń fẹ́ gba ìṣirò lọ́wọ́ àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. And when he had begun to settle the accounts, nígbà tí ó bẹ̀rẹ̀ sí gba ìṣirò. one was brought to him who owed him 10,000 talents. àmú ọ̀kan tọ̀ ọ́ wá tí ó jẹ́ ní ẹgbàárún tálẹ́ǹtì. But as he was not able to pay, ǹjẹ́ bí kò ti ní ohun tí yóò fi san án. his master commanded that he be sold olúwa rẹ̀ pàṣẹ pé kí a tà á with his wife, àti obìnrin rẹ̀ his children, àti àwọn ọmọ rẹ̀ and all that he had, àti ohun gbogbo tí ó ní and that payment be made. kí a sì san gbèsè náà. The servant therefore fell down before him, nítorí náà ni saying, ọmọ ọ̀dọ̀ náà wọlé ó sì tẹríba fún un. Master, ó wí pé olúwa have patience with me, ó sùúrù fún mi and I will pay you èmi ó all. sì san gbogbo rẹ̀ fún ọ. Then the master of the servant was moved with compassion, olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún ọ. and he said, ó tú u sílẹ̀ ó wí pé release him ẹ tú u sílẹ̀ and forgave him the debt. kí ẹ sì dárí gbèsè rẹ̀ jì. That servant cannot pay. ọmọ ọ̀dọ̀ yìí ò lè sanwó náà. If he were to be sold, kódà tí wọ́n bá tiẹ̀ tà á. the money cannot make up for what he owed. owó tí wọ́n tà ò lè san gbèsè rẹ̀. But out of mercy, ṣùgbọ́n nípa àánú his master released him. ọ̀gá rẹ̀ yọ̀ǹda rẹ̀. Does it occur to you só tiẹ̀ mọ́ lára bí. that your being a child of God today wípé jíjẹ́ ọmọ ọlọ́run rẹ lónìí. is an extension of the mercy of God? ó jẹ́ ìmúgbòòrò ìnáwó sí àánú ọlọ́run. All of us seated here today, we are recipients of the mercy of God. gbogbo wa lórí àpèrè lónìí ẹni tí ó gba àánú ọlọ́run ni wá. We are no longer debtors. a kì í ṣe ajígbèsè mọ́. We are free. a ti dòmìnira. I am free. ó ti gba ìyọ̀ǹda. I am free. dòmìnira. The devil has no legal ground to raise any issue against you. Sàtánì ò ní ẹ̀tọ́ kan lábẹ́ bó ṣe wù kó rí láti tún gbé ẹ̀sùn dìde sí mi mọ́. You have been justified. a ti dá ọ láre. No one can condemn you. kò sẹ́ni tó lè dá ọ lẹ́bi mọ́. Who is going to condemn the one that the Lord has set free? ta lẹni náà tí ó adé ẹni náà lẹ́bi tí ọlọ́run ti sọ dòmìnira. He has cancelled my ó ti debts. fagilé gbogbo gbèsè mi. In the third place, lọ́nà ìkẹta forgiveness enables us ìdáríjì ó gbà á láàyè to
start anew. láti bẹ̀rẹ̀ lọ́nà tán. There is this unique opportunity of starting anew in Jesus. àǹfààní tí ò wọ́pọ̀ yìí wà fún wa láti bẹ̀rẹ̀ lọ́nà tó It nínú does not Jésù. matter how far you have gone into kò wickedness. kúkú ní í ṣe bó ṣe rìn jìnnà tó nínú ìwà ipá ìwà búburú. It does not matter. kò ní ṣe. If only you will return. kìkì tó bá sáà padà wá. Opportunity of starting anew is always there in Jesus. àǹfààní àti ṣe àtúbẹ̀rẹ̀ ọ̀tún wà nínú Jésù síbẹ̀. Do you know what Paul said? tó o mọ ohun tí Paul sọ. He said, this is a faithful saying, ó sọ wípé èyí ni òtítọ́ ọ̀rọ̀ náà. that Jesus Christ came pé Jésù Kristi wá sáyé to save the sinner. láti gba àwọn ẹlẹ́ṣẹ̀ là. And out of the sinner he came to save, lára àwọn ẹlẹ́ṣẹ̀ tó wá gbàlà yìí. I am their group leader. bàbá ni mo jẹ́ ń He bẹ̀. said, I am a chief. mo jẹ́ bàbá ń bẹ̀. I'm a chief. mo jẹ́ bàbá. If God can free Paul tí Ọlọ́run bá lè fún Paul ní òmìnira. and give him a new beginning, tó sì fún un ní ìbẹ̀rẹ̀ ọ̀tun. he can do the same with you. ó lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ He pẹ̀lú can do rẹ̀. the same with me. ó lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú mi. Look at the passage we read. ẹ jẹ́ àwọn abala tá a kà. That servant plead. ìránṣẹ́ náà Or bẹ̀bẹ̀. he pleaded. ó bẹ̀bẹ̀. He begged the master. ó kúnlẹ̀ ó bẹ ọ̀gá. It is the one that plead for mercy. ẹni tó bẹ̀bẹ̀ fún àánú ni. It is the one that look unto God for ẹni mercy náà tó wu Ọlọ́run fún àánú ni. that will obtain mercy. ni ó rí àánú gbà. You will obtain mercy. ẹ ó rí àánú gbà. You will obtain ẹ ó rí mercy. àánú gbà. In the name of Jesus Christ. lórúkọ Jésù Kristi. In the fourth place, lọ́nà ìkẹrin. the basis of our reconciliation with God èrèdí ìbálàjẹ́ wa pẹ̀lú Ọlọ́run. is ó forgiveness. ní ìdáríjì. In 2 Corinthians chapter 5 verse 19, Kọ́ríńtì kejì orí karùn-ún ẹsẹ̀ kọkàndínlógún. the Bible says, Bíbélì wípé God was in Jesus Christ Ọlọ́run wà nínú Jésù Kristi. and reconciling the world to Tó himself, ṣe ìbálàjà ayé padà sí ọ̀dọ̀ ara and rẹ̀. he no longer input their trespasses onto their Kò accounts. sì tó kọ ìrékọjá àti ẹ̀ṣẹ̀ wọn sínú àkọsílẹ̀ rẹ̀ mọ́. So in Christ Jesus, Nítorí náà nínú Kristi Jésù. we are at peace with God. A wà lálàáfíà pẹ̀lú You Ọlọ́run. see, once the issue of sin is resolved, Lọ́gán tá a bá ti yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. enmity is dealt with, Ìṣọ̀tá a ti yanjú rẹ̀. then peace begin to reign. A yọ̀ǹda àlàáfíà fún wa. When you are at peace with God, Nígbà tó bá wà lálàáfíà pẹ̀lú Ọlọ́run. you will be at peace with your Ó neighbor. wà lálàáfíà pẹ̀lú àwọn aládùúgbò rẹ̀. You see several people today, Ó rí ọ̀kẹ́ àìmọye èèyàn lónìí. instead of taking after Jesus, Dípò tí wọ́n fi fìwà jọ Jésù. they take after Ismael. Ismael ni wọ́n fìwà jọ. You know that man? Ṣé ẹ rántí Ismael? You know the prophecy concerning him? Ṣé ẹ máa sọtẹ́lẹ̀ nípa rẹ̀? That his hand will be against everybody. Wípé ọkọ rẹ̀ yóò lòdì sí gbogbo ènìyàn. He will be making trouble everywhere. Yóò máa jẹ́ ẹni tó ń fa wàhálà pẹ̀lú gbogbo ènìyàn. People that are troubling Nigeria today, Àwọn tí wọ́n ń yọ Nàìjíríà lẹ́nu lónìí. they are descendants of Ismael. Ìran Ismail ni wọ́n. People that are troubling Africa today, Àwọn tí wọ́n ń yọ ilẹ̀ adúláwọ̀ lẹ́nu people lónìí. who infiltrate UK and US today and are causing trouble. Who are they? Àwọn tí wọ́n ń bá ilẹ̀ òyìnbó jà lónìí. Ta ni wọ́n o? But it's so unfortunate we have in the church today people that still manifest the attribute of Ṣùgbọ́n Ismael. ṣe ni láàánú lónìí nínú ìjọ Ọlọ́run wípé a ní àbùdá àwọn ènìyàn tí wọ́n sì ní àbùdá Ismail. But today I come in the name of the Lord Ṣùgbọ́n Almighty. lónìí mo wá pẹ̀lú orúkọ Olúwa The lágbára. blood of Jesus will bring deliverance. Ẹ̀jẹ̀ Jésù ó mú ìtúsílẹ̀ The wá. blood of Jesus will bring Ẹ̀jẹ̀ deliverance. Jésù ó mú ìtúsílẹ̀ wá. In the name of Jesus Christ. Jésù Kristi. Forgiveness positions us for God's blessing. Ìdáríjì ṣe àgbékalẹ̀ wa fún ìbùkún Ọlọ́run. You see, people will tell you 7 steps to blessing, 13 steps to blessing. You see, oftentimes it is just an attempt to minister to our head. O rí wípé àwọn kan nígbà mìíràn wọ́n máa tàn án wípé ìgbésẹ̀ méje tàbí mẹ́rìnlá tó lọ síbi ìbùkún láti wú ọ lórí lásán ni. Look at the Bible. Wo Bíbélì wò. Blessed is he Ìbùkún ni fún ẹni náà whose sins are what? tí I'm adarí forgiving. ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Sir, if you can obtain forgiveness, the Bible says you are what? Tó Bíbélì sọ pé nígbà tó bá ti rí ìdáríjì gbà Bíbélì pè ọ́ ní kíni. Is it in your Bible? Tó wà nù Bíbélì tìyín náà. Blessed is that man. Ìbùkún ni fún ọkùnrin náà. The reason why God is angry Èrèdí ìbínú Ọlọ́run. is because each time he looks at us, Ó ní pé ní gbogbo ìgbà tó bá ti wò wá. the only thing he see is sin. Kìkì ohun tó ń rí ni ẹ̀ṣẹ̀. But if you allow Jesus to cover that sin with his blood, Ṣùgbọ́n tó bá gba Jésù láàyè láti bu ẹ̀ṣẹ̀ náà pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀.
behave the way I behaved when I was small, that I used water to cover kerosene. má ṣe hùwà bí olùṣọ́ àgùntàn nígbà tí wọ́n jẹ́ ọmọdé. Sẹ́yìn náà ṣe ni. Okay. Sẹ́yìn náà ṣe ni. Mo ṣe. Ẹ̀yin náà domile kerosene. How many of you pour water on kerosene to cover your sin? Okay, Deacon said he used sand to cover it. Amen. Àmín. Go for real atonement. Lọ fún ètùtù tó jẹ́ tó ṣe tó bá. Man-made atonement is insufficient. Ètùtù tènìyàn ò tó rárá. When God atoned for your sin, Nígbà tí Ọlọ́run tí Jésù bá san ètùtù fún the ẹ̀ṣẹ̀ Bible rẹ. says you are blessed. Bíbélì sọ pé alábùkún ni ọ́. Blessed is the man Ìbùkún ni fún ẹni náà. whose transgression is forgiven, Tí adarí àìṣedédé rẹ̀ whose sin is tí covered, a sì bo ẹ̀ṣẹ̀ rẹ̀ whose mọ́lẹ̀. sin is atoned for. Tí a ṣètùtù fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Blessed is that man Ìbùkún ni fún ẹni náà. to whom the Lord does not impute iniquity. Nínú ẹni tí Ọlọ́run ò ka àìṣedédé sí. He no longer credit your account with your Kò iniquity, tún máa kọ àkọsílẹ̀ rẹ pẹ̀lú àìṣedédé àti ẹ̀ṣẹ̀ mọ́. and in whose spirit there is no deceit. Àti nínú ẹni tí ẹ̀tàn ò sí. The reason why there is deceit in our life Èrèdí tí ẹ̀tàn fi wà nínú ayé wa. is because we have not repented Ó ní wípé a ò tí ì ronúpìwàdà. and we have not secured Bẹ́ẹ̀ la ò forgiveness. tí ì gba ìdáríjì. And in the sixth place, Àti ní ọ̀nà ìkẹfà. everyone Gbogbo ọkàn who has received God's forgiveness tó ti gba ìdáríjì Ọlọ́run as a matter of necessity nípa ohun àìgbọ́dọ̀ má ṣe. must flee from the life of sin. Ó gbọ́dọ̀ sá fún ìgbé ayé ẹ̀ṣẹ̀. Listen to what the Bible Ẹ says jẹ́ atẹ́tí sí ọ̀rọ̀ in Ọlọ́run. John chapter 5 verse 14. Jòhánù orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá. John 5:14. Jòhánù orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá. Afterward, Jesus found him in the temple Lẹ́yìn náà, Jésù rí i ní tẹ́ḿpìlì. and said to him, Ó sì wí fún un pé, "See, you have been made well. wò ó, a mú ọ lára dá. Sin no more, Má ṣe dẹ́ṣẹ̀ mọ́. lest a worse thing come upon you." Kí ohun tí ó burú jù yìí lọ kí ó má bàa bá If bọ́ọ̀lù ọ́. you have obtained forgiveness, Tí a bá ti dáríjì ọ́, sin no more. má ṣe ṣẹ̀ mọ́ o. And finally, Àti lákòótán, everyone who has received forgiveness gbogbo ọkàn tó ti rí ìdáríjì gbà. must extend forgiveness of sin unto others. Ó gbọ́dọ̀ nawọ́ ọwọ́ ìdáríjì tó ti rí gbà yìí sí àwọn ẹlòmíràn. Hallelujah. Àmín. If you have obtained forgiveness, Tó o bá ti rí ìdáríjì gbà, you must not struggle to forgive others. kò gbọ́dọ̀ ní ọ lára láti dáríjì ẹlòmíràn. Let's look at the Bible. Ẹ jẹ́ àwo Bíbélì. Matthew 18, Mátíù orí kejìdínlógún 23 through 25. ẹsẹ̀ ìkẹtàlélógún sí ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n. Therefore, the kingdom of heaven is like a certain king who wanted to settle account with his servants. Nítorí náà ìjọba ọ̀run dàbí ọkùnrin ẹni náà tí ó fẹ́ yanjú ìṣe tó fẹ́ ṣe ìṣirò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. And when he had begun to settle accounts, Nígbà tí ó sì bẹ̀rẹ̀ èyí, one was brought to him who owed him 10,000 talents. àmú ọ̀kan wá tí ó jẹ́ ní ẹgbàárún tálẹ́ǹtì. He was unable to pay, Kò ṣeé ṣe fún un láti san. and his master forgave him. Bẹ́ẹ̀ ni ọ̀gá rẹ̀ dáríjì. His master cancelled his debt. Ọ̀gá rẹ̀ pa gbèsè rẹ̀ rẹ́. Verse 28. Ẹsẹ̀ But kejìdínlọ́gbọ̀n. that servant Ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ yìí went out jáde lọ. and found one of his fellow servants Ó sì rí ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ who owed him 100 denarii, tí ó jẹ́ ní ọgọ́rùn-ún owó idẹ. and he laid hand on him. Ó gbé ọwọ́ lé. He took him by the throat, Ó fún un lé ọrùn. and he said, Ó wí pé "Pay me what you owe." san gbèsè mi tí ìwọ jẹ. His fellow servant fell down at his feet. Ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ kúnlẹ̀ lẹ́bẹ̀ẹ́ ẹsẹ̀ He rẹ̀. begged him Ó sì ń bẹ̀ ẹ́. and said, Wí pé "Have patience with me. mú sùúrù fún mi. I will pay Èmi you." ó sì san gbogbo rẹ̀ fún But ọ. this man would not agree. Ṣùgbọ́n Oh. òun kò fẹ́ gbọ́ o. And he went ahead Ó tẹ̀síwájú. and threw him into Ó prison sì sọ sínú túbú. till he should pay the Títí debt. tí ó fi san gbèsè náà. What kind of man is that man? Irú èèyàn wo leléyìí gan? He went ahead and threw his fellow servant in the prison Ó tẹ̀síwájú láti sọ ìránṣẹ́ ẹgbẹ́ rẹ̀ sínú túbú. because of how much? Nítorí èlò 500 naira. ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà. But he has secured a pardon of 500 million. Ṣùgbọ́n ó ti rí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ìdáríjì owó gbèsè tó jẹ gbà. I want you to put 500 naira, 500 naira
beside 500 million. èló ni ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà nínú ọ̀kẹ́ àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà. There are people seated here this àwọn morning. kan jókòó sí yìí lónìí. They claim that they have obtained forgiveness from God. wọ́n sọ wípé àwọn ti rí ìdáríjì gbà lọ́dọ̀ Ọlọ́run. But there is one uncle, ṣùgbọ́n ọ̀nkú kan wà. there is one niece, ṣùgbọ́n ẹnìkan wà. there is one nephew, ṣùgbọ́n ẹnìkan wà. there is one neighbor. ṣùgbọ́n aládùúgbò Even to some people, their spouse. kódà ẹlòmíràn ẹnìkejì wọn. It is not in this world. kì í ṣe nínú ayé It yìí. is not here. kì í ṣe lórí òkè ìpè yìí. Pastor, don't you know what he did? olùṣọ́ àgùntàn sẹ́ẹ̀ mú tó ṣe ni. Do you also remember what you did? ṣèbẹ́yìn náà rántí ohun tẹ́ ẹ ṣe. Don't you rebel against your maker? ṣé ò tako ṣé ò sì dìtẹ̀ mọ́ ẹlẹ́dàá Don't you yín? rebel against your maker? ṣé ò dìtẹ̀ mọ́ ẹlẹ́dàá yín bí? If you have received forgiveness, tó o bá ti rí ìdáríjì gbà go ahead and forgive others. tẹ̀síwájú dáríjì ẹlòmíràn. Forgive others. dáríjì àwọn ẹlòmíràn. That is the essence of the forgiveness the Lord has given us. èyí ni ìṣe pàtàkì I ìdáríjì put tí it Ọlọ́run ti before fi you. fún wa. What will it cost you to forgive that ó fi person? kù ọ́ lójú kí ni ó ná ọ láti dáríjì. It cost God the death of his son ó ná Ọlọ́run ní ikú ọmọ before rẹ̀ he could atone for your sin. kí ó tó lè san ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. What will it cost you to forgive the kí ni other? ó wàá ná ìwọ láti dáríjì. Reason why you have problem in forgiving people. nígbà tí o bá rí The reason èrèdí tó fi ní ìṣòro pẹ̀lú is because your heart has not been worked upon. òun náà ni wípé a ò tí ì ṣiṣẹ́ lórí ọkàn That rẹ. heart is still stubborn ọkàn yẹn alágídí sì ni. because you have not handed it over unto the Holy Spirit. nítorí pé ò tí ì yọ̀ǹda rẹ̀ fún ẹ̀mí mímọ́ Allow the Holy Spirit to come in. kí o sì gbẹ ẹ̀mí mọ́ láàyè láti Let the wọlé. Spirit break that heart. nígbà tí ẹ̀mí mọ́ bá fọ́ ọkàn náà. Let him give you a new jẹ́ heart. kó yọ̀ǹda ọkàn tuntun fún ọ. Then you will no longer struggle. o wà ní jìjàkadì mọ́. Stand to your feet. ìdè sí ẹsẹ̀ rẹ. I want you to lift your hand and say, mo God, fẹ́ ká gbé ọwọ́ wa sókè kí a sọ pé Ọlọ́run thank you. mo mà dúpẹ́. Because you made forgiveness possible for me. nítorí pé ẹ mú kí ìdáríjì ó ṣeé ṣe fún mi. Because of who you are. nítorí ẹni tẹ́ ẹ jẹ́. The Bible says you are eager to pardon. bíbélì sọ wípé ẹ ṣetán láti dáríjì ni. I know I sinned against you. mo mọ̀ wípé mo ti ṣẹ̀ sí yín. I know I disobey you. mo mọ̀ wípé mo ti ṣàìgbọràn sí I yín. know I rebelled against you. mo mọ̀ wípé mo ti takò yín. I know I don't serve as I ought to. mo mọ̀ wípé mi ò ṣiṣẹ́ fún yín bó ṣe tọ́. I know I've lied. mo mọ̀ wípé mo ti parọ́. But Lord, I thank you. ṣùgbọ́n Olúwa mo dúpẹ́ lọ́wọ́ Because yín. in Jesus Christ, nítorí pé nínú Jésù Kristi you pardoned me. ẹ ti dáríjì mi. You covered my ẹ ti sin. bu àwọn ẹ̀ṣẹ̀ mi He mọ́lẹ̀. carried my sin ẹ ti away. ru ẹ̀ṣẹ̀ mi lọ. Please, I want you to appreciate jọ̀wọ́ mo God. fẹ́ kó o mọ rírì Ọlọ́run. Tell Jesus, sọ fún Jésù. thank you for what you made possible in my life. mo dúpẹ́ fún ohun tẹ́ ẹ mú kó ṣeé ṣe nínú ayé And I mi. want you to tell your accuser, o sì fẹ́ kó o sọ fún olùfisùn rẹ. your accuser that is attacking you with guilt, olùfisùn tó sì ń fi ẹ̀sùn ẹ̀bi kàn án. telling you that do you think God can forgive you this? tó ń sọ fún ọ wípé sọ̀rọ̀ wípé Ọlọ́run lè dárí èyí. Tell your jì ọ́. accuser today, sọ fún olùfisùn rẹ lónìí. Jesus Christ Jésù Kristi. has forgiven me. ó mà ti dáríjì mi. His blood has atoned for my ẹ̀jẹ̀ rẹ̀ ti sin. ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ mi. I am free. ó dòmìnira. Nothing stand against me. kò sóhun tó dúró dènà dèmí mọ́. Make that declaration. kò sọ èyí jáde. And as you make that kò declaration, sì ṣe ń kéde yìí. tell God, sọ fún Ọlọ́run. the debt has been cancelled. a ti fa gbèsè náà ya. The debt has been a cancelled. ti fagilé gbèsè náà. I am a blessed person. mo ti di alábùkún fún The Bible báyìí. said the man whose sin is forgiven is blessed. bíbélì sọ pé ẹni náà tí adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ó di alábùkún fún. Tell God, Father, let there be manifestation of your blessing. sọ fún Ọlọ́run bàbá ẹ jẹ́ kí ìfarahàn ìbùkún yín ó fojú Let there hàn. be a free flow of your blessing. ẹ jẹ́ kí ìṣàǹgára ìbùkún yín ó ṣẹlẹ̀. I am blessed. mo di alábùkún fún. God said it, Ọlọ́run ti sọ. and I believe èmi it, máa gbà á gbọ́. and it is settled. ó mà ti yanjú. I am blessed. mo ti di alábùkún fún. In Jesus' name we have prayed. lórúkọ Jésù la gbàdúrà. Maybe you are here this morning. bóyá o wà níhìn lórọ̀ yìí. Somebody sinned against you. ẹnìkan ṣẹ̀ ọ́. It hurts you so much. ó wọ̀ ọ́ ní akínyẹmí ara. It
cost you a lot. ó dùn ọ́ jọjọ. And you think you cannot forgive that person. o wá rò yí pé o But lè dáríjì. today you have received the word of God. ṣùgbọ́n lónìí o ti gba ọ̀rọ̀ Ọlọ́run. And you are willing to let go. o sì ń ṣe tá àti dáríjì. I want you to say, Lord mo fẹ́ Jesus, kó sọ pé Jésù Olúwa. I receive mo grace gba orí ọ̀fẹ́. that I will forgive this person yóò fi dáríjì ẹni yìí. with the whole of my heart. pẹ̀lú gbogbo ọkàn That mi. as from today, pé látòní lọ. I will hold nothing against that mi person. ò ní ní ohunkóhun fún Please, I mọ́. want you to pray that prayer. mo fẹ́ ká gbàdúrà yẹ If you are in jọ̀wọ́. that tó situation, bá wà ní ipò bẹ́ẹ̀. somebody sinned against you, ẹnìkan sí ọ. the sin is so grievous, ẹ̀ṣẹ̀ náà tóbi and you jọjọ. think you cannot forgive, o sì rò wípé o lè but dáríjì. today the Lord has ṣùgbọ́n spoken lónìí to you, Ọlọ́run ti bá ọ sọ̀rọ̀. and you need grace. o sì nílò orí ọ̀fẹ́. Lord Jesus, I receive grace. Olúwa mo gbọ́ orí ọ̀fẹ́ lónìí. That Lord, I will forgive wholeheartedly. pé ní pẹ̀lú gbogbo ọkàn mi n ó dáríjì. And Lord Jesus, Jésù Olúwa. let my blessing flow. ẹ jẹ́ kí ìbùkún mi ó sàn. Let my blessing ẹ flow. jẹ́ kí ìbùkún mi ó sàn. Thank you, mo mà Jesus. dúpẹ́ Jésù. Finally, you are here today. lákòótó wà níyìn lónìí. You've never given your life to o ò tí ì Jesus. dìgbà kankan yọ̀ǹda ayé rẹ fún Or you Jésù. have given your life. tàbí o tiẹ̀ ti yọ̀ǹda ayé rẹ But you fún. yourself, you know you carry a very strong heart. ṣùgbọ́n ìwọ pàápàá mọ̀ wípé ọkàn yíyí ló ń gbé káàkiri. Go ahead and say, Jesus, tẹ̀síwájú sọ wípé my Jésù. heart I yield unto you. ọkàn mi mo yọ̀ǹda fún yín. Walk upon my heart. ẹ ṣiṣẹ́ lórí ọkàn mi. Possess my ẹ heart. gba ọkàn mi. Fill my heart. ẹ kún ọkàn mi. Give me a transformed heart. ẹ fún mi ní ọkàn tó ti yí padà. In the name of Jesus. lórúkọ Jésù. Thank you, mighty Father. àdúpẹ́ bàbá alágbára. In Jesus' name we have prayed. lórúkọ Jésù la Our gbàdúrà. God and our Father, Ọlọ́run wa àti bàbá wa. your word has come unto us. ọ̀rọ̀ yìí ti tọ̀ wá wá. I pray nobody will be guilty. mo gbàdúrà wípé ẹnikẹ́ni ò ní jẹ̀bi. Where you are calling our attention to make amendments. bàbá ẹ ti pe àkíyèsí wa sí pé kí a. Where you are calling, níbi tẹ́ ẹ ti pè pé kí a ṣe àtúnṣe. will receive grace, O a gba God. orí ọ̀fẹ́ Ọlọ́run. The Lord will not hesitate. wípé a ò ní ráhùn. We will not delay. a ò ní fà sẹ́yìn. And Lord, we pray Olúwa gbàdúrà. the blessing that followed those who have been forgiven. ìbùkún náà tó ń tẹ̀lé àwọn tá a ti dáríjì. I receive it for your mo children. gbà á fún àwọn ọmọ That in yín. every facet of ní life, gbogbo ìpele ayé. they will manifest blessing. wọ́n máa ṣe àfihàn ìbùkún. They will be free people. wọ́n jẹ́ ní òmìnira. No debt will stand against kò them. sí gbèsè tí ó dúró dènà dè wọ́n. Thank you, mighty àdúpẹ́ Father. bàbá alágbára. I declare concerning you, mo kéde nípa tiyín. the joy of God shall be your portion. ayọ̀ Ọlọ́run yóò jẹ́ ìpín In yín. Jesus' name we pray. lórúkọ Jésù la A better gbàdúrà. amen. àmín.